That all powers belong to you. Wípé gbogbo agbára tìrẹ ní í ṣe. And that you have made this power available to us in Christ. Àti wípé agbára yìí ẹ ti fi fún wa nínú Kristi. Through the Holy Spirit. Láti pàṣẹ ẹ̀mí mímọ́. So Father, nítorí náà bàbá, we have come to celebrate your power again. A ti wá láti ṣe àjọyọ̀ agbára yín lẹ́ẹ̀kan sí. And our heart is yearning. Bẹ́ẹ̀ ni ọkàn wa sì ń pòǹgbẹ. To be filled. Kó lè di kíkún. And to experience your power. Àti láti ní ìrírí agbára yín. And we desire that you will make us a courier of your power. Bẹ́ẹ̀ ló sì wá wípé ká ẹ ṣe wá ní ẹni tí yóò máa ru agbára yín kiri. For the world is waiting for our manifestation. Nítorí wípé ayé ń retí ìfarahàn wa. And we cannot go all alone. A sì lè dá nìkan lọ. Therefore, Father, again. Nítorí náà bàbá mo bẹ̀bẹ̀. We pray this day. A gbàdúrà lónìí. You will release us. Ẹ ó jọ̀wọ́ wa lọ́wọ́. Into the realm of power. Sínú àgbá yamuyamu agbára yín. Into the fullness of the ministry of the Holy Spirit. Àní sínú ẹ̀kúnrẹ́rẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi mímọ́. We will receive him and we will acknowledge his presence. A ó gbà á bẹ́ẹ̀ la ó sì mọ rírì kó wà pẹ̀lú wa. We shall yield this temple to him. A ó jọ àgọ́ ara yìí lọ́wọ́ fún un. And he will flood our lives with his glory. Yóò sì fún ayé wa dẹnu pẹ̀lú ògo rẹ̀. Father, let this be in the name of Jesus. Bàbá ẹ jẹ́ kí eléyìí kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. As many temples as are available today. Iye gbogbo tẹ́ḿpìlì tó bá wà lárọ̀ọ́wọ́tó lónìí. Let them be flooded with your glory. Ẹ kún wọn pẹ̀lú ògo yín. Collectively as a temple. Lápapọ̀ gẹ́gẹ́ bí tẹ́ḿpìlì. Flood this place with your glory. Ẹ kún ibi yìí pẹ̀lú ògo yín. When Solomon was dedicating the physical temple that can be pulled down. Nígbà tí Solomoni ya tẹ́ḿpìlì tá a lè fojú rí èyí tẹ́ pé ènìyàn lè bìlú lẹ̀ tó yà sí mímọ́. You were so gracious to cause your glory to flood the temple. Ẹ yọ́nú sí wọn lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́tọ́ yìí pé ẹ kúnnú tẹ́ḿpìlì náà dẹnu. That the priests could not do anything. Débi wípé àwọn àlùfáà ò tiẹ̀ lè ṣe nǹkan kan. Oh, this temple you bought with a price. Bàbá tẹ́ḿpìlì yìí tẹ́ wá rà ní iye kan. We desire that you will flood it with your glory. Ó wù wá pé kẹ́ ẹ kún pẹ̀lú ògo yín. That the reality of Christ in us, the hope of glory, will be made manifest. Wípé àrídájú wípé Jésù nínú wa ó ní ìrètí ògo yóò di fífara hàn. Thank you, Father. Ẹ ṣeun bàbá. Because you said whatsoever we ask believing, we are going to receive. Nítorí pé ẹ sọ wípé ohun yòówù tá a bá béèrè pẹ̀lú ìgbàgbọ́ òun là á rí gbà. So Lord, I believe. Nítorí náà bàbá mo gbàgbọ́. And there's going to be a release of your spirit. Bẹ́ẹ̀ ni agbára yóò sì di jíjọ̀ lọ́wọ́. Thank you, Father. Ẹ ṣeun bàbá. For in Jesus Christ's name we pray. Lórúkọ Jésù Kristi òun la gbàdúrà. Can we sit down and pick our Bibles as we read together? Ẹ jẹ́ ká jókòó ká sì gbé bíbélì wa bí a ṣe ń kà á papọ̀. We are reading from John chapter 14. À ń kà látinú ìwé Jòhánù orí ìkẹrìnlá. I'll read from verse 15 Mo sì kà láti ẹsẹ̀ ìkẹẹ̀dógún to 18. dé ìkejìdínlógún. Then I will read verse 20 Lẹ́yìn èyí wọ́n ka ẹsẹ̀ ogún and I will read verse 26. àti ìkẹrìndínlọ́gbọ̀n. John chapter 14, Ìwé Jòhánù orí kẹrìnlá beginning from verse 15 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹẹ̀dógún to 18. dé ìkejìdínlógún. Then verse 20 and Lẹ́yìn verse èyí 26. ẹsẹ̀ ogún àti ìkẹrìndínlọ́gbọ̀n. If ye love me, keep my commandments. Bí ẹ̀yin bá fẹ́ràn mi ẹ ó pa òfin mi mọ́. And I will pray the Father, and he shall give you another comforter, that he may abide with you forever. Èmi ó sì béèrè lọ́wọ́ bàbá òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láéláé. Even the Spirit of truth, whom the world cannot receive, because it seeth him not, neither knoweth him, but ye know him, for he dwelleth with you, and shall be in you. Àní ẹ̀mí òtítọ́ ni ẹni tí aráyé kò lè gbà nítorí tí kò rí i bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́n ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n nítorí tí ó ń bá yín gbé yóò sì wà nínú yín. I will not leave you comfortless. I will come to you.
èmi kì yóò fi yín sílẹ̀ lé aláìní baba, èmi ó tọ̀ yín wá. And we jump to verse 20. At that day ye shall know that I am in my Father, and ye in me, and I in you. Ẹsẹ̀ 20, lí ọjọ́ náà lé ẹ̀yin ó mọ̀ pé èmi wà nínú bàbá mi, àti ẹ̀yin nínú mi, àti èmi nínú yín. And we now read verse 26. But the Comforter, which is the Holy Ghost, whom the Father will send in my name, he shall teach you all things, and bring all things to your remembrance, whatsoever I have said unto you. Báyìí wọn ó ka ẹsẹ̀ 29. Ṣùgbọ́n olùtùnú náà, ẹ̀mí mímọ́, ẹni tí baba yóò rán lé orúkọ mi, òun ni yóò kọ́ yín lé ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. This morning we will speak on the Comforter has come. Lówùúrọ̀ yìí a ó sọ̀rọ̀ lórí orí ọ̀rọ̀ tá a pè ní olùtùnú ti dé. I want you to believe this. Mo fẹ́ kí ẹ gba èyí gbọ́. I did not say the Comforter will come, N ò sọ wípé olùtùnú yóò wá, but that the Comforter has come. ṣùgbọ́n olùtùnú ti dé. The plan of God for us in salvation Ètò Ọlọ́run fún wa nínú ìgbàlà is a comprehensive one. ó jẹ́ ètò tó yẹ pé ó jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́. And the whole redemptive plan of God for man Àti gbogbo ètò ìràpadà Ọlọ́run fún ìran ènìyàn is to restore man to the man he intended in creation. ó ní láti dá ènìyàn padà láti mú ọgbọ̀n sípò sí irúfẹ́ ènìyàn tó yẹ pé ó ní lọ́kàn ní àkókò ìṣẹ̀dá. You need to know what kind of man God intended. Ẹ nílò láti mọ irú ènìyàn tí Ọlọ́run ní lọ́kàn. The summary of it is a man that carries the very life of God. Àkójọpọ̀ gbogbo rẹ̀ òun náà ni wípé ènìyàn tó jẹ́ wípé ó ní iyì Ọlọ́run nínú rẹ̀. God said, let us create man in our likeness and in our image. Torí Ọlọ́run wípé ẹ jẹ́ kí á dá ènìyàn ní àwòrán ara wa àti ní ìrí wa. Man that has everything in common with God. Ènìyàn tó jẹ́ wípé ohun gbogbo nípa rẹ̀ ó jọ ti Ọlọ́run. The reason why we often miss this issue Ìdí tó fi jẹ́ wípé a máa ń ṣe eléyìí is because we don't really know who man is. ó ní wípé a kò mọ̀ gangan ẹni tí ènìyàn jẹ́. Most of the time, our perception of man is this body that we are seeing outside. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ìlóye wa nípa ẹni tí ènìyàn jẹ́ ó ní í ṣe pẹ̀lú àgọ́ ara tá à ń fojú rí yìí. The physical body that we are seeing Àgọ́ ara tí à ń fojú rí yìí is just the house where the man lives. ó kàn jẹ́ ilé níbi tí ènìyàn ń gbé ni. The real man was created like God. Ènìyàn gangan fúnra rẹ̀ tó jẹ́ èèyàn tá à ń sọ nípa rẹ̀ tòótọ́ á dá gẹ́gẹ́ bí And the Ọlọ́run ni. Bible reveals to us how God is Ọlọ́run sì fi hàn wá Bíbélì fi hàn wá bí Ọlọ́run ti jẹ́ and who God is. àti ẹni tí Ọlọ́run ṣe. When you talk about how God is, Nígbà tí a bá ń sọ nípa bí Ọlọ́run ti jẹ́, the Bible says God is spirit. Bíbélì wípé ẹ̀mí ni Ọlọ́run. God is spirit. Ẹ̀mí ni Ọlọ́run. So if man was created in the likeness of God, Tí a bá wá ṣẹ̀dá ènìyàn gẹ́gẹ́ bí àwòrán Ọlọ́run, then man is spirit. a jẹ́ wípé ẹ̀mí ni ènìyàn náà. And we know who God is A sì mọ ẹni tí Ọlọ́run jẹ́ from the scriptures. láti inú ìwé mímọ́. There was no generation that God did not reveal who he is. Kò sí ìran kan tó jẹ́ pé Ọlọ́run kò fi ẹni tí òun jẹ́ hàn. He revealed himself as the creator. Ó fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹlẹ́dàá. He revealed himself as the Almighty Ó God. fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára jùlọ. In fact, when you look at the Old Testament, Nígbà tí ẹ bá wo májẹ̀mú láéláé through his names, láti paṣẹ àwọn orúkọ rẹ̀, God revealed who he is. Ọlọ́run ṣe àfihàn ẹni tí í ṣe. The name of God is not him, but the names of God are describing him. Orúkọ Ọlọ́run kì í ṣe Ọlọ́run gan fúnra rẹ̀, ṣùgbọ́n àwọn orúkọ wọ̀nyí wọ́n ń ṣe àpèjúwe ẹni tó jẹ́.
So through this name, láti pàṣẹ àwọn orúkọ we wọ̀nyí can get to know who he is. a lè mọ ẹni tí ọlọ́run ń ṣe And through the description of the scripture, we can see how he is. àti láti pa àpèjúwe ìwé mímọ́ a lè So mọ ẹni tó jẹ́. whatsoever the scripture says about who God is nítorí náà ohun yòówù tí ìwé mímọ́ bá wí nípa ẹni tí ọlọ́run and jẹ́ how God is, àti ẹni tí ọlọ́run ń ṣe is what you should begin to think about who you are òun náà ni kẹ́ ẹ máa rò nípa ẹni tí ẹ̀yin náà jẹ́ as man. gẹ́gẹ́ bí ènìyàn. Don't forget what I said initially. ẹ má gbàgbé ohun tí mo kọ́ sọ ní ìbẹ̀rẹ̀. I said the whole essence of the redemptive work of God through Christ mo wí pé gbogbo ìdí gbogbo tí ọlọ́run fi ṣètò ìràpadà fún ènìyàn nínú Kristi is to bring us back to the normal person òun náà ni láti dá wa padà sí ipò ènìyàn tó yẹ ká wà gangan that he intended. léyìí tó jẹ́ pé ó ní lọ́kàn. When we look at the man God intended by function, nígbà tí a bá ṣe àgbéyẹ̀wò ẹni tí ọlọ́run ní lọ́kàn gẹ́gẹ́ bí ojúṣe gẹ́gẹ́ you bí know, ìṣe he was never to be a non-entity. a mọ̀ wípé ẹni yìí kò kàn ní jẹ́ akúrẹ̀tẹ̀. In Genesis chapter 1 verse 26, nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n the Bible says, let's create man bíbélì wípé ẹ jẹ́ ká dá ènìyàn and let him have dominion. kó sì máa jọba. The idea of let him have dominion is a function. ọ̀ràn wípé kó máa jọba yìí ó ní í ṣe pẹ̀lú ojúṣe. And when you consider that function, tí ẹ bá sì wá ṣe àgbéyẹ̀wò ojúṣe then you yìí know that man is not a mere being. nígbà náà lẹ́wàá mọ̀ wípé ènìyàn kì í kàn ṣe ẹ̀dá lásán. Particularly if you look at what he's going to have dominion over. nígbà tí ẹ bá tiẹ̀ wá ṣe àgbéyẹ̀wò àwọn tí ó jọba lé lórí. He's going to have dominion over everything that God has created. yóò máa jọba lórí ohun gbogbo tí ọlọ́run ti dá. And God is talking about you and myself. ọlọ́run sì ń sọ̀rọ̀ nípa yín àti èmi. Look, after the redemption, lẹ́yìn ìràpadà man became a superman again in Christ. ènìyàn wá di ènìyàn tó ní agbára bíi ti ọlọ́run nínú Kristi. Because the authority of man now extended beyond what we can see. torí pé agbára ènìyàn ó ti wá tayọ ohun tá a lè fojú rí. But up to what we cannot even see. àní dé ìpele ohun tá a lè fojú rí. Spirit beings, àti àwọn ẹ̀dá tó jẹ́ ẹ̀mí. authorities, àwọn àṣẹ. powers, àwọn agbára. principalities, àwọn ìjòyè gbogbo. whether on earth or in heavenly places. yálà nínú ayé yìí ni tàbí ní ọ̀run. Do you see what redemption has brought to us? ǹjẹ́ wá rí ohun tí ìràpadà tó mú wá fún wa bí? That as you see me so in Christ, pé bẹ́ẹ̀ ṣe rí mi nínú Kristi. the plan and purpose of God ète àti ètò ọlọ́run is that I will have dominion, ó ní wípé n ó jọba not just on physical things alone, kì í kàn ṣe lórí àwọn nǹkan tá a lè fojú rí nìkan but in Christ now, ṣùgbọ́n nínú Kristi báyìí far above principalities and dájú powers. gbogbo àwọn ipá àti agbára ni. All those terrible microorganisms gbogbo àwọn kòkòrò tá a lè fojú rí tí wọ́n ń ṣiṣẹ́ láabi that is creating trouble for man by way of bodily health, tó jẹ́ wípé wọ́n ń dá ìyọnu sí àgọ́ ara ènìyàn tí wọ́n ń dá àìlera tàbí àrùn kan sílẹ̀ in sílẹ̀ Christ, nínú Kristi. we were supposed to be their masters, ó yẹ ká jẹ́ ọ̀gá lórí wọn ni. and you will continue to be from today. ẹ ó sì tẹ̀síwájú láti máa jí ọ̀gá lórí wọn láti òní See, lọ. there is power in knowledge. agbára ń bẹ nínú ìmọ̀. The Bible says bíbélì wípé people perish where there is no àwọn ènìyàn ń knowledge, ṣègbé níbi yòówù tí ò bá gbé sí ìmọ̀. and they are led into captivity. bẹ́ẹ̀ la sì ń darí wọn sínú ìgbèkùn. But ṣùgbọ́n where there is knowledge, níbi yòówù tí ìmọ̀ bá gbé wà there is power. agbára ń bẹ níbẹ̀. People are delivered into their à ń inheritance. dá àwọn ènìyàn nídìí àti jọ̀wọ́ wọn lọ́wọ́ You are sínú going to be ìpín wọn. delivered into your inheritance today. a ó jọ̀wọ́ yín lọ́wọ́ sínú ìpín yín lónìí. These are days when people talk about the devil, talk about demons, talk about all of those. àwọn ọjọ́ tá a wà yìí yí àwọn ọjọ́ tẹ́ pé àwọn èèyàn máa ń sọ nípa ẹ̀mí àìmọ́ nípa èso àtonírúurú ibi gbogbo. Well, when you see what devil can do or demons can do, nígbà tí ẹ bá rí ohun tí èṣù tàbí àwọn ẹ̀mí àìmọ́ lè ṣe. one would tend to begin to be afraid of them and to respect them. ẹ̀rù yóò fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa bàyàn kéèyàn ó sì wá máa wárìrì kéèyàn ó máa bọlá fún Because wọn. they have the capacity to destroy, nítorí pé wọ́n ní agbára láti pa nǹkan run, to scatter. láti tú nǹkan ká, láti bà nǹkan jẹ́. But good news to you today, ṣùgbọ́n ìròyìn ayọ̀ fún yín lónìí. as devastating in effect that
demons can be, bó ti jẹ́ wípé àwọn ẹ̀mí àìmọ́ wọn lè ba nǹkan jẹ́ tó. and even Satan, their boss, àní sátánì tó jí ọ̀gá wọn gan. in redemption through Christ, nínú ìràpadà láti pàṣẹ Kristi. you have been placed above them. àti gbé yín ga ju gbogbo wọn lọ. And from today, láti òní lọ. láti òní lọ. you will live above them. ẹ ó máa gbé ga ju gbogbo wọn You lọ. will live above them. a ó máa gbé ga ju gbogbo wọn lọ. We shall live above them. a ó gbé ìgbé ayé tó ga ju gbogbo We wọn must lọ. live above them. a gbúdọ̀ gbé ìgbé ayé tó ga ju We have to gbogbo wọn live lọ. above them. a nílò láti gbé ìgbé ayé tó ga ju gbogbo Whether wọn they lọ. have invaded our bodies, yálà wọn ti sá wọnú àgọ́ ara wa ni. you know, when HIV invades the blood of a man, nígbà tí kòkòrò HIV tó bá wọnú ẹ̀jẹ̀ ènìyàn, is a trouble. ìyọnu ni o. Cancerous cells is a trouble. àti ti jẹjẹrẹ náà tó náà bá wọlé sí ni lára, ìyọnu ńlá ni. And some other small, tiny organisms like that you cannot see. àti àwọn kòkòrò láabi yòówù jẹ́ pé a lè fojú rí. They can be very, very devastating. wọ́n lè ba nǹkan jẹ́ jìnnà. But you see, ṣùgbọ́n by virtue of creation nípa ìṣẹ̀dá and by virtue of redemption, àti nípa ti ìràpadà, we were made a ṣe wá to have dominion láti jọba over them. lórí wọn ni. The voice of your body is feelings. ohun tí àgọ́ ara yín ń fọ̀ jáde òun là ń pè ní ìmọ̀lára. Stop listening to it. ẹ dẹ́kun àti máa tẹ́tí sí i. The voice of your mind is reason. ohun tí ọkàn yín ń fọ̀ jáde òun là ń pè ní èrò. Stop listening to it. ẹ dẹ́kun àti máa tẹ́tí sí i. Do you know why? ǹjẹ́ mọ̀dí? You have a shepherd. ẹ ní olùṣọ́ àgùntàn. He said, I know my sheep, ó ní èmi mọ àwọn àgùntàn mi. and my sheep knows my voice. àwọn àgùntàn mi pẹ̀lú sì dá ohùn mi mọ̀. The voice of a stranger ohùn àjèjì they will not listen ó ní to. wọn kò ní tẹ́tí sí. I pray for you today mo gbàdúrà fún yín in lónìí the name of Jesus Christ. lórúkọ Jésù Kristi. The only voice that will be relevant to you ohùn kan sọ tẹ́ pé yóò wúlò fún ayé yín tẹ́ máa is gbọ́. the voice of the good shepherd. òun náà ni ohùn olùṣọ́ àgùntàn rere. The voice of the good shepherd. ohùn olùṣọ́ àgùntàn rere. And I pray today, mo sì gbàdúrà lónìí. every strange voices gbogbo àwọn ohùn àjèjì gbogbo that has been speaking so loud and clear, tó ti ń fọhùn tó ń ké tan sétí yín, I command them to mo cease. pa wọ́n lẹ́nu mọ́. All those voices of pains and agony in your gbogbo bodies, ohùn àwọn ìrora àti ìnira nínú àgọ́ ara all yín, those feelings of discomfort, gbogbo àwọn ìmọ̀lára ìrọ̀ra nínú all àgọ́ ara manners of thoughts that is flowing to your mind, àti onírúurú èrò tó ń wá that sọ́kàn is yín, creating fear, èyí tó mú ẹ̀rù wá anxiety, and àti worry. àníyàn. I command them to mo cease pàṣẹ fún wọn kí wọn kó dákẹ́ in the jẹ́ mighty name of ní Jesus. orúkọ ńlá Jésù. The only person you will listen to ẹnìkan tó tẹ́ máa gbọ́ báyìí is the good shepherd. òun náà ni olùṣọ́ àgùntàn In the rere name of ní Jesus. orúkọ Jésù. Having said that, nígbà tá a ti sọ eléyìí tán, I need to point to the fact again mo nílò láti ṣe ìtọ́ka sí that pé this original intention of God was tampered with. ojúlówó ètí Ọlọ́run yìí ohun kan ti bá a, ìyọnu kan ti bá a. When you read your Bible, tí ẹ bá ka Bíbélì yín, everything you see from Genesis chapter 3 ohun gbogbo tí ẹ rí láti ìwé Genesis orí ìkẹta until the point when Jesus said it is finished, tó fi di àkókò tí Jésù wí pé ó parí, they are aberrations. gbogbo wọn ohun tí ò yẹ kó máa ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ ni. So when anything evil is happening, nítorí náà nígbà tí ohun tó jẹ́ ibi bá ń ṣẹlẹ̀, and what is it that is evil? kí sì ni lo náà tó jẹ́ ibi? Anything that does not glorify God, ohun yòówù tí ò bá fi ògo fún Ọlọ́run, that does not bring you joy tí ò mú ayọ̀ wá fún yín or blessings, tàbí ìbùkún, they are evil. ibi ni wọ́n. Don't point to the scriptures again. ẹ má tọ́ka sí Bíbélì mọ́. But don't you know it is in Job, even Job too, wípé he ẹ̀yin ò became mọ̀ paralyzed before he was raised up again. pé àní Jóòbù gan nù wé Jóòbù òun náà ìgbé ayé rẹ̀ dẹnu kọlẹ̀ kó tó di pé ó tó gbé rí. You know, there are so many tragedies recorded from Genesis chapter 3. onírúurú ibi la ṣe àkọsílẹ̀ láti inú ìwé Genesis orí ìkẹta. It was never to be so. kò yẹ kí wọn kó rí bẹ́ẹ̀. They are aftermath of the distortion
that came upon man. àbáyọrí wàhálà tàbí ìyọnu tó dé bá ènìyàn ni. And you will discover that at every stage God just appear on the scene. ẹ ó sì mọ̀ wípé ní gbogbo ìgbà tí ọlọ́run bá fara hàn. There will always be a change. ìyàtọ̀ a máa ṣẹlẹ̀. That is to indicate to us eléyìí fi hàn wá pé those situations and circumstances àwọn ìṣẹ̀lẹ̀ wọn ni àwọn ọ̀ràn wọn ni. were never designed by God. kì í ṣe pé ọlọ́run gangan ló kanlẹ̀ ṣẹ̀dá wọn. Whenever there is famine nígbà yòówù tí ìyàn bá wà and God steps in, tí ọlọ́run sì wá dá sí. what will you see? kí ni tẹ́ ò rí. You will just see abundance and ẹ ó plenty. wàá rí ọ̀pọ̀lọpọ̀ yanturu. Whenever there is sickness nígbà yòówù tí àìsàn bá wà and God steps into tí ọlọ́run it, sì dá sí i. you will just see health. ẹ ó rí ìlera. Whenever there is oppression nígbà yòówù tí ìnilára bá wà and you see the Moabites not allowing the children of Israel to harvest and all of those stuff, tẹ̀sí ń rí àwọn ará Móábù tí wọn ò jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kó máa kórè iṣẹ́ as ọwọ́ God wọn. steps into it, what do you see? bí ọlọ́run bá ṣe dá sí ní kété kí ni tẹ́ ò You rí. just see that victory comes to God's people. ẹ ó kàn rí wípé ìṣẹ́gun jẹ́ ti àwọn ènìyàn ọlọ́run That is ni. to paint a picture to us eléyìí fi àwòrán hàn wá pé that wípé all of those abnormal things, gbogbo àwọn nǹkan wọn ni tí ò yé things that wọn will ni. not provoke joy, àwọn tẹ́ pé kò ní mú ayọ̀ wá blessings, or ìbùkún make somebody to lift his hand and praise God, tàbí tí ò ní mú kí ènìyàn kó gbé ọwọ́ rẹ̀ sókè kó yin ọlọ́run. they are aftermath of the problem man had. wọ́n jẹ́ àbájáde ìyọnu tí ènìyàn ní. And to prove àti láti fìdí èyí múlẹ̀ that it is true, wípé ó jẹ́ òtítọ́. when God decided to physically come to us nígbà tí ọlọ́run pinnu rẹ̀ wípé òun yóò wá gẹ́gẹ́ bí ènìyàn in sínú ayé Christ Jesus, nínú Jésù Kristi. whenever he sees all of those things nígbà happen, yòówù tó bá dé gbogbo nǹkan wọ̀nyí tí wọ́n ń you ṣẹlẹ̀ just see him ẹ ó kàn rí change situations. yóò sì yí gbogbo ìṣẹ̀lẹ̀ náà padà. You remember though that man 38 years that had been bedridden, ǹjẹ́ ẹ rántí ọkùnrin tẹ́ pé fún odidi ọdún méjìdínlógójì ó ní àwọn. when Jesus got there, nígbà tí Jésù débẹ̀ there was a change. ìyípadà ṣẹlẹ̀. That woman 18 years, obìnrin tó yẹ pé tiẹ̀ ọdún méjìdínlógún ni. even Lazarus that died prematurely, àní Lásárù kan tẹ́ pé òun náà kú ikú àìtọ́jọ́. it is a spiritual principle that nobody will go in the midst of his days. ó jẹ́ ìlànà tẹ̀mí wípé kò sẹ́ni tí ó pé yóò kú ní agbede méjì ọjọ́ ayé You will rẹ̀. always hear God said, you will fulfill your lifespan. You will fulfill your lifespan. nígbà gbogbo lẹ́yìn mọ̀ gbọ́ tí Olúwa ń wí pé iye ọjọ́ ayé yín òun lèmi ò kún. But we saw it happen ṣùgbọ́n a rí tó ṣẹlẹ̀ to show that it was an aberration. láti rí wípé eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. You see several people in the New Testament through the ministry of Jesus, through the ministry of apostles that were brought back to a life. rí ọ̀pọ̀ ènìyàn tó yẹ pé láti pàṣẹ iṣẹ́ ìránṣẹ́ Jésù àti àwọn àpọ́stélì a gbé wọn dìde láti kò kú. I want your thinking to change today. mo fẹ́ kí ìrònú yín kó yí padà lónìí. Except God says, this that you are going through, I am the one who allows it to happen. àyàfi tí Ọlọ́run bá sọ wípé ètò ńlá kọjá yìí èmi ni mo mú kó ṣẹlẹ̀. You don't accept it. ẹ má tẹ́wọ́ gbà á. Do you understand? jó yé yín. Religion have, taught us to say, well, life is, of two sides. ẹ̀sìn ti kọ́ wa wípé ilé ayé tá a wà yìí ti bi tirẹ̀ ni. You cannot receive good and not receive bad. ẹ lè gba ire kẹ́ ẹ má gba bí. It is a Genesis 3 mentality. ó jẹ́ ìlóye tó jẹjẹ́ láti inú ìwé Genesis orí ìkẹta. Are you understanding me? ǹjẹ́ ọ̀rọ̀ mi ń yé Am I yín bí? saying those things are not happening? ǹjẹ́ mo sọ wípé àwọn kan wọn ni ò máa ṣẹlẹ̀ But bí? I'm saying, ṣùgbọ́n mò ń wí pé when it is happening, nígbà tí wọ́n bá ń ṣẹlẹ̀ it is not the defined purpose. wọn kì í ṣe ètí Ọlọ́run gangan. Did you get me right now? ǹjẹ́ ọ̀rọ̀ mi yé yín báyìí? And I said, because it is not, mo sì wí pé nítorí pé wọn kò rí bẹ́ẹ̀ we should say no to it. ó yẹ ká sọ wípé rárá sí wọn ni. Except the father said, àyàfi tí bàbá bá wí pé you have to go through Golgotha before I can exhort you. ẹ gbọ́dọ̀ la Gọ́lgọ́tà kọjá kí n tó gbé yín But you see, the good news is that ṣùgbọ́n ìròyìn ayọ̀ ni wípé it doesn't end with Jesus at Golgotha. àní ọ̀rọ̀ ti Jésù kò kàn parí sí Gọ́lgọ́tà nìkan. He was never abandoned on the cross. Ọlọ́run ò kàn ti ẹ̀kọ́ tì sórí He was àgbélébùú. never abandoned in the grave. bẹ́ẹ̀ ni Ọlọ́run ò pàtì sínú ìsà òkú. On the third day, ní ọjọ́ ìkẹta he rose from the ó dead. jíǹde kúrò nínú òkú. He was humiliated. bẹ́ẹ̀ a rẹ̀ By the sílẹ̀ end of the day, ṣùgbọ́n lẹ́yìn òpin he gbogbo was exalted. agbéga. Even though
there was a tentative humiliation, bó tiẹ̀ jẹ́ wípé ìtẹnilórí ba ó there wà was pàdé an everlasting glorification. ṣùgbọ́n ìṣelógo títí láì That should be olótẹ̀lé your thinking, eléyìí ló yẹ kó jẹ́ ìrònú that yín no matter what happens, wípé kò ní fi ṣe ohun tó at the ṣẹlẹ̀ end of the day, lópin ọjọ́ the end of a matter òpin ọ̀ràn gbogbo is always better than the beginning. a máa sàn ju ìbẹ̀rẹ̀ The rẹ̀ day lọ we carry that understanding, ọjọ́ tí a bá ní ìlóye we yìí will not be defeated by ọjọ́ náà circumstances ni again. àwọn ìṣẹ̀lẹ̀ ayé òní máa fìdí wa gúnlẹ̀ In Christ Jesus. nínú Jésù Kristi. So he went about Ó ń lọ káàkiri reverting the usual ó sì ń ṣe àyípadà sí ní tó yẹ kó of wà. what people are used to from Genesis chapter 3. Ó ń ṣe àyípadà tẹ́ pé ó ti má àwọn ènìyàn lára láti inú ìwé Genesis orí ìkẹta. The climax of it Èyí tó wá ga jù nú gbogbo rẹ̀ lọ. is that Ó ní pé he gave a permanent solution. ó wá wá ojútùú tó wà títí láéláé sí i. He not only came to show us that the Father is not interested in them, Kò kàn wá láti fi hàn wípé inú bàbá ò dùn sí wọn. he made everything ready that we will return to the original intention of God in creation. Ó ṣeun gbogbo pé débi wípé a ó lè padà sínú ojúlówó ètí Ọlọ́run èyí tó ní ìgbà ìṣẹ̀dá. And that is why he said, Ìdí yìí tó sì fi sọ wípé this that you see me do, àwọn nǹkan wọ̀nyí tẹ́ rí mi tí mò ń you ṣe will do, ẹ̀yin ó ṣe wọ́n and much more. ẹ̀ tún wá tún ṣe jù bẹ́ẹ̀ lọ. That is the new order now. Eléyìí gangan ni ìlànà títún. Are you understanding this? Ló ń yé yín bí? You see, you are a product of your thoughts. Bẹ́ẹ̀ bá ṣe ń rò bẹ́ẹ̀ náà ni ó ṣe máa rí fún yín. If you are thinking rightly, Tí ẹ bá ń ronú ní ìrònú you tó will tọ́ act rightly. bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa hùwà tó And tọ́. what you will be experiencing in your life Ohun tẹ́ sì máa ní ìrírí nínú ayé will yín. be that which is right. Ohun tó tọ́ náà lẹ́ẹ̀ ó máa ní gẹ́gẹ́ And bí that is what we are trying to do here. eléyìí sì ló ń tà ń gbìyànjú láti ṣe níbí. To reset the settings of our Pé mind láti ṣe àtúntò èrò to ọkàn the wa. new order. Àní sí ti ìlànà títún. All those things were allowed Gbogbo àwọn kan wà ní àgbà wọn until the láàyè. time of new Tó order. fi di àkókò ìlànà The títún. time of new order has come. Àkókò ìlànà títún And sì ti because the time of new order has nítorí come, pé àkókò yìí sì ti we dé. will not accept the A old ò order. ní gba ìlànà ògbólógbò nìmọ́. Amen. Àmín. So how did Jesus do it? Báwo ni Jésù ṣe wá ṣe é? In the passage that we read, Nínú ibi tí a kà, he was speaking to the disciples. ó ń bá àwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀. What you have in John 14, 15, 16, they are like the valedictory speeches of Jesus. Ohun tí ẹ rí nínú ìwé Jòhánù orí ìkẹrìnlá ìkẹẹ̀dógún àti ìkẹrìndínlógún ó jẹ́ ọ̀rọ̀ ìdágbére Jésù Olúwa. And coming to chapter 17, Àti àwa dé orí ìkẹtàdínlógún, he concluded with a prayer. ó wá kádìí gbogbo rẹ̀ ńlẹ̀ pẹ̀lú àdúrà. And that is the assurance I have to preach to you today. Eléyìí sì ni ìdánilójú tí mo ní láti fi wàásù fún yín That there lónìí. was never any prayer Jesus prayed that the Father did not answer. Wípé kò sí àdúrà kan tí Jésù gbà tí bàbá ò dáhùn rẹ̀. And that is the confidence that somebody is going to be healed today. Eléyìí sì ni ìgboyà wípé ẹnìkan ó gba ìwòsàn lónìí. Somebody is going to experience the power of God. Ẹnìkan ó ní ìrírí agbára Ọlọ́run. Because it is a finished work by the right person. Nítorí wípé iṣẹ́ àṣeparí láti ọ̀dọ̀ ẹni tó tó ṣe gan And that ni. is the premise. Eléyìí gan sì ni pèpè. That whenever you pray, wípé nígbà yóò wù tí ẹ bá you are gbàdúrà. going to receive answers to Ẹ ó prayer. rí ìdáhùn gbà sí àdúrà yín. Because Nítorí pé he did it all. ó ṣe gbogbo rẹ̀ pé. So while he was giving the valedictory speech Nígbà here, tó wá ń sọ̀rọ̀ ìdágbére fún wọn you know, níbi. the whole experience started chapter 13. Gbogbo ìrírí wọ̀nyí ó bẹ̀ láti orí They ìkẹtàlá. had a meal together Wọ́n jọ jẹun papọ̀. and he taught them humility and love. Bẹ́ẹ̀ ló sì fi ìrẹ̀lẹ̀ àti ìfẹ́ kọ́ wọn. And after that, Lẹ́yìn èyí, he told them ó wá sọ fún wọn that so is going to happen. wípé nǹkan báyìí báyìí ó ṣẹlẹ̀. And the disciples were dejected Bẹ́ẹ̀ ni inú àwọn ọmọ ẹ̀yìn bàjẹ́. because they loved the company of Jesus. Nítorí pé wọ́n fẹ́ láti máa wà pẹ̀lú Jésù They Olúwa. enjoy his company so Wọ́n much. gbádùn ìwà pẹ̀lú ẹni They rẹ̀. thought what the prophets have foretold, Wọ́n wò pé ohun tí àwọn wòlíì ti sọ that the Messiah is coming wípé Mèsáyà ń bọ̀ wá and is going to reign on the throne of David. pé yóò sì jọba lórí ìtẹ́ Dáfídì. And they saw that, oh, this is the Messiah. Wọ́n sì wá rí wípé eléyìí gan ni Mèsáyà. But the Messiah said, I'm going. Ṣùgbọ́n Mèsáyà wá wípé èmi ń lọ. And they became so troubled in their Nítorí hearts. náà ọkàn wọn wá dààmú nínú And so he wọn. said they should not be Ó troubled. wá wí fún wọn pé kí wọn kó má ṣe dààmú.
Why would they not be troubled? èé ṣe tó pé ọkàn wọn ò fi gbúdọ̀ dà. Something is going to happen. ohun kan ń bọ̀ wá ṣẹlẹ̀. What is it? sísì ló náà. In verse 16, ní ẹsẹ̀ it ìkẹrìndínlógún. said, and I will pray the Father, ó ní èmi ó sì béèrè lọ́wọ́ bàbá. and he shall give you another comforter, òun ó sì fún yín ní olùtùnú mìíràn. that he may abide with you forever. kí ó lè máa bá yín gbé títí láéláé. As you see me so, bí ẹ ṣe rí mi yìí. I have a temporary stay with you. ìwà pẹ̀lú ẹni mi yín fúngbà But my díẹ̀ ni. temporary stay ṣùgbọ́n wíwà tí mo wà pẹ̀lú yín fúngbà díẹ̀ is to yìí. usher you ó wà láti mú yín wọnú into an experience ìrírí of me, ti tèmi gangan. though in another bó form, tiẹ̀ jẹ́ pé ní ọ̀nà mìíràn ni. unto a forever relationship. àní sí ìbáṣepọ̀ tó wà títí láéláé. He said, I will pray the Father. ó ní èmi ó gbàdúrà sí bàbá. What is going to be the request? kí sì wá lóhun tí ó jẹ ohun tí ó béèrè náà. Said, he shall give you another comforter, ó ní òun ó sì fún yín ní olùtùnú that mìíràn. he may abide with you forever. kí ó lè máa bá yín gbé títí Verse láéláé. 17 says, ẹsẹ̀ ìkẹtàdínlógún wípé. even the spirit of truth, àní ẹ̀mí òtítọ́ ni. whom the world cannot receive, ẹni tí aráyé kò lè gbà. because it seeth him not, nítorí tí kò rí i. neither knoweth him. bẹ́ẹ̀ ni kò sì mọ̀. But you know him thing is going to bẹ́ẹ̀ ni happen. mọ̀ For ohun he kan ń bọ̀ wá dwells ṣẹlẹ̀. with you. What is nítorí it? tí ó ń bá yín gbé. In I verse shall be 16, in you. yóò sì wà nínú said, yín. and I will will not leave pray you the comfortless, òní òní ó sì yín sílẹ̀ ní and aláìbábá. he shall come give you to you. another èyí ó tọ̀ comforter, wá. wọ́n sì fún yín ní olùtùnú mìíràn. that he may abide with you because forever. kí ó lè máa bá yín gbé títí láéláé. As you see me so, we cease to be orphans, adẹ́kun àti máa jí ọmọ and aláìní every bàbá. orphanage will close today. gbogbo pé àjọmọ òrukàn òní ni yóò dẹ́kun. You know, many hearts have become orphanages. ọ̀pọ̀ ọkàn ń ló ti di ilégbèé àwọn ọmọ òrukàn. You know, your spirit lives in your heart. ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ̀mí yín inú ọkàn yín ló ń gbé. The real you. àní ẹni tó jẹ́ ẹ̀yin gangan. So by the word of the Lord today, nítorí náà nípa ọ̀rọ̀ olúwa that orphanage is lónìí. going to close down. àní ilé ọmọ òrukàn ni àti pa. Why? nítorí kíni. Because Jesus nítorí pé jésù said, I will pray the Father, ó wípé èmi ó béèrè lọ́wọ́ bàbá. and he shall give you another òun comforter. ó sì fún yín ní olùtùnú mìíràn. It will be expedient for us yóò pé wa to really explore the scripture a little to know the meaning of that word comforter. láti ṣe àgbéyẹ̀wò ìwé mímọ́ dáradára ká lè mọ ìtumọ̀ ọ̀rọ̀ tá a pè ní olùtùnú. And that is why ìdí sì I nìyí. will prefer the amplified translation of that particular verse. tí n ó fi àbèrè pé káka ẹ̀dá ti amplify níbi tí a ń kà And yìí. you will see what that word means. ẹ ó sì wá rí ohun tí ọ̀rọ̀ yìí túmọ̀ sí. You will see what that word means. ẹ ó rí ohun tí ọ̀rọ̀ yìí túmọ̀ sí. And you will see the great gift ẹ ó sì wá rí ẹ̀bùn ńlá náà. that the Lord has given us in Christ èyí Jesus. tí bàbá ti fi fún wa nínú kristi jésù. The Bible says, and I will ask the Father, bíbélì wípé èmi ó béèrè lọ́wọ́ bàbá. and he will give you another comforter. yóò sì fún yín ní olùtùnú mìíràn. Comforter. olùtùnú What does that mean? kí ni eléyìí túmọ̀ sí. Number one, a counselor. àkọ́kọ́ ó ní olùgbaninímọ̀ràn. Number two, ìkejì a helper. olùrànilọ́wọ́. Intercessor. afàdúrà jìrẹ́bẹ̀ fún ni. Advocate. ẹni tó ń gbẹjú ẹni rò. Strengthener. ẹni tó ń róni lágbára. And a standby. àtẹni tó dúró ti ni. Do you gbágbá understand now? jẹ́ eléyìí yé yín bí. So Jesus is saying, jésù ń wí pé I will ask the Father, òun ó béèrè lọ́wọ́ bàbá. he will give you a counselor, yóò fún yín ní olùdámọ̀ràn. a helper. olùrànlọ́wọ́. And you know a helper, ǹjẹ́ sì mọ olùrànlọ́wọ́. an assistant, ẹni jẹ́ pé ó ń kúnni nípa. a partaker of a particular burden, ẹni tó yẹ kó ń bá ní ru ẹrù ẹni. someone who alleviates burdens. ẹni tó yẹ pé a máa jẹ́ kí ẹrù wúwo kó di fífúyẹ́ fún ni. He will give you a strengthener, yóò fún yín ní olùrónilágbára. the one who will empower you, ẹni tí yóò fi agbára ró yín. equip you with the kind of strength that is required to live in this world. ẹni tí yóò fi irú agbára tó pè fún láti gbénú ayé yìí ró yín. An advocate, àti alágbàwí. somebody who will always speak on your behalf. ẹni tó jẹ́ pé òní ò máa gba ẹnu yín sọ̀rọ̀. When you are downtrodden nígbà tó yẹ pé a bá rẹ̀ yín sílẹ̀. and your rights are being confiscated, tí a sì gba ẹ̀tọ́ yín lọ lọ́wọ́ yín. the advocate will now stand alágbàwí ò wá dìde.
and he will demand of your right for you. yóò sì wá gba ẹ̀tọ́ yín fún yín. Said he's asking the Father òun béèrè fún lọ́wọ́ bàbá to give us an intercessor, láti fi àfàdúrà ṣìpẹ̀ fún wa. someone who stand on one's behalf. ẹni tó yẹ pé a máa dúró nítorí ẹni. You know, sometimes issues come, you don't even know how to express ẹ mọ̀ it. pé lọ́pọ̀ ìgbà nígbà tí àwọn nǹkan kan bá ṣẹlẹ̀ àti ẹ̀ ní máa When bá the ti trouble sọ. of life comes, nígbà tí ìyọnu ayé bá dé. or you are seriously in tàbí pain, jẹ́ pé èèyàn wà nínú ìrora tó gògò. and you don't, there's no other thing that is coming out of you other than yeah, kò wá sí nǹkan mìíràn tó ń ti ẹni jáde ju wípé lọ. and somebody is there. ẹnìkan wá wà níbẹ̀ Say not to worry, wípé and mọ́tò he's títà pleading your case, ó sì wá ń gba ẹjọ́ ẹni rò, pleading your case, ó ń gba ẹjọ́ ẹni wí. and of course he stand ó by, tún wá jẹ́ni tó ń dúró ti ní. he stand by. adúró ti ní. When you have a stand nígbà by, tí ẹ bá ní adúró ti you ní. have a surety a jẹ́ pé ẹ ní ẹni tó yẹ A pé ó guarantor dúró fún yín gangan that if yẹn. anything pé happens, nígbà tó yòówù bá ṣẹlẹ̀ he's going to put his head. òun náà ni ó tẹ̀rí sí i. Do you know the meaning of the word comforter now? jẹ́ wàá mọ ìtumọ̀ olùtùnú báyìí. Jesus said, jésù wípé I will ask the Father, wọ́n béèrè lọ́wọ́ bàbá and he will give you another comforter. òun ó sì fún yín lé olùtùnú mìíràn. This comforter olùtùnú yìí will not be with you for 33 years like myself. kọ̀ọ̀kan ní wà pẹ̀lú yín fún ọdún mẹ́tàlélọ́gbọ̀n bíi tèmi. He will be there with you forever. yóò wà pẹ̀lú yín títí láé ni. And he will dwell inside of you. yóò sì máa gbé nínú yín. As you see me now, bẹ́ẹ̀ ṣe rí mi I yìí. can only be in Jerusalem one time, èmi kàn lè wà ní jerusalem and I lẹ́ẹ̀kan cannot ní. be in Galilee at the same time. tó bá sì jẹ́ galilei náà ni ẹ̀ẹ̀kan náà No, mo I lè wà cannot be mo in lè sí Galilee ní at the same galilei time. nígbà kan náà. But this comforter ṣùgbọ́n olùtùnú yìí will dwell inside of you yóò máa gbé nínú yín. permanently with you. yóò máa gbé títí So láíláí pẹ̀lú wherever yín. you go, níbi yòówù tẹ́ bá wá lọ he's there with ó you. wà níbẹ̀ pẹ̀lú yín. As a standby, gẹ́gẹ́ bí As a adúró tì counselor. gẹ́gẹ́ bí olùdámọ̀ràn as an intercessor, gẹ́gẹ́ bí àfàdúrà as an ṣìpẹ̀ advocate, gẹ́gẹ́ bí alágbàwí as someone who strengthens you, gẹ́gẹ́ bí ẹni tó ń ròyìn lágbára and it will be forever. yóò sì wá jẹ́ títí láé. Where will he stay? níbo ni ó máa dúró sí. Inside of you. nínú yín. And that is why you say when people give you bottle and they say they put Holy Spirit inside, does that agree with these scriptures? ìní ta fi máa ń sọ wípé nígbà táwọn èèyàn tán bá láwọn gbé òróró fún yín wípé ẹ̀mí mímọ́ ló ń bẹ nù rẹ̀ ṣé léyìí ó wà ní ìbámu pẹ̀lú ibi tí a kà Talk to yìí. me, church. ẹ bá mi sọ̀rọ̀ The comforter that we are talking about olùtùnú tá à ń sọ nípa rẹ̀ dwells inside a man. inú ènìyàn ló ń gbé. You can put him inside wardrobe and he will stay. ẹ lè fi sínú ibi tẹ́ ẹ máa kásọ sí kò náà wá jókòó síbẹ̀. You can put him inside wallet. ẹ lè fi sínú àpamọ́wọ́ yín. He dwells inside a man. inú ènìyàn òun ló ń gbé. And you know, when God spoke to the children of Israel, he told them something. ǹjẹ́ sọ pé nígbà tí ọlọ́run bá àwọn ọmọ israẹli sọ̀rọ̀ ó sọ nǹkan kan fún You wọn. saw no form. ó ní pé ẹ kò rí You ìrísí just kankan heard the word. ohùn lẹ́ẹ̀kan gbọ́. So, nítorí náà let nobody give you a form of me. ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó fún yín ní ìrísí ẹni tí Say, mo jẹ́ I will not leave you as an orphan. kò ní fi í sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ òrukàn. The implication of that is this: ìtumọ̀ eléyìí ó ní pé we will not be left helpless, a ò ní fi wá sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò ní ìrànwọ́. desolate, pé ẹni tẹ́ gbogbo Bereaved. ìyá oró fún un pé ẹni tẹ́ fi ọ̀fọ̀ ṣẹ̀. not at all. rárá o Not at all. rárá o. The provision is that ìpèsè ni wípé He will be in us. yóò wà nínú wa. And that's why I said every orphanage will close today. ìdí ìtumọ̀ sọ wípé gbogbo ilé ọmọ òrukàn gbogbo rẹ̀ láti pa lónìí. You might have been looking at yourself. ẹ ti lè máa wo ara yín Say, this is a new year. wípé ọdún titun nìyí. Ọ̀lẹ́nìkan. I have nobody. You know, that was what that man was saying. jẹ́ mọ̀ wípé o ní eléyìí gan ló ń tí ọkùnrin ní í sọ. That man at Bethsaida pool ọkùnrin tó wà létí odò Bethsaida for 38 years. fún ọdún méjìdínlógójì. And you know, if you don't have a helper, tẹ̀sán wàá mọ̀ pé téèyàn ò bá ní olùrànlọ́wọ́ there is trouble. ìyọnu ńlá ni He o. was there
ó wà níbẹ̀. But lo and behold, ṣùgbọ́n the helper came. olùrànlọ́wọ́ dé. The helper has come. olùrànlọ́wọ́ ti dé o. And your orphanage will close today. bẹ́ẹ̀ ni ilégbèé ọmọ òrukàn rẹ yóò títì pa Your lónìí. hopeless life will come to an end. ìgbé ayé rẹ yìí tí ò nírètí yóò dópin. A life of perpetual sorrow, ìgbé ayé tó jẹ́ pé ìbànújẹ́ Perpetual ní struggle. ojoojúmọ́ àti gbogbo ìjàgùdù ìlàkàkà lójoojúmọ́ without anything to show for láì it, tiẹ̀ rí nǹkan kan tó ta àmújáde níbẹ̀. will come to a terminal end. gbogbo rẹ̀ ni yóò dópin. How? báwo? Because you will know the truth, nítorí pé ẹ̀yin ò mọ and òtítọ́. the truth will set you free. òtítọ́ ó sì sọ yín di So òmìnira. Jesus said, torí náà Jésù wípé I will ask the Father, èmi ó béèrè lọ́wọ́ bàbá He will give you the comforter. òun ó sì fún yín ní olùtùnú. And when that happens, nígbà tí eléyìí bá sì ṣẹlẹ̀ verse 20, ẹsẹ̀ ogún I will come to dwell inside of you. èmi ò wá máa gbé nínú yín The Father and myself. àti bàbá àtèmi á máa gbé nínú yín. What you have to see there ohun tá a nílò láti rí níbi. is not that 3 people are going to come and stay inside. ó ní pé kì í ṣe pé ènìyàn mẹ́ta ni wàá máa gbé nínú ẹni. The Father, bàbá who manifested as the Son, ẹni tó farahàn gẹ́gẹ́ bí ọmọ and we saw him walking all about, healing the sick and doing everything, tá a sì rí tó ń wo onírúurú àìsàn sàn àtonírúurú àwọn will now ìyọnu come kó to manifest as the Spirit, yóò wá farahàn gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́ and he will now dwell. yóò wá máa gbé. And as he dwells, bó bá sì ṣe ń gbé he will fulfill all that God is able to do because he is God. yóò wá máa ṣe ìmúṣẹ gbogbo tí ọlọ́run lè ṣe nítorí pé ọlọ́run ni. What Christ did ohun tí Jésù ṣe on our behalf nítorí tiwa and to us, àti fún wa he will begin to do it yóò bẹ̀rẹ̀ sí ní ṣe é in us. nínú wa. So we will become little Christ. a wà á di Kristi And kéékèèké that's why you are God's. ní ìta fi pè yín ní ọlọ́run. Are you understanding this? ìjọ ń yé yín bí. He said you will know at that time ó wípé ẹ̀yin ó mọ̀ lákòókò náà that I am in my Father wípé èmi wà nínú bàbá and mi you are in me àti ẹ̀yin nínú mi and I in you. àti èmi nínú yín. When that happens, nígbà tí eléyìí bá ṣẹlẹ̀ man is restored àmú ènìyàn sípò to his original position in sí creation. ojúlówó ipò tó yẹ kó wà ní ìgbà ìṣẹ̀dá. After all, God just made a container ọlọ́run kàn ṣe ẹ̀dá àgọ́ kan ni to bear him here and there. láti máa gbé e kiri. And in the same way, bákan náà he's buying this body. rírà tó ra àgọ́ ara yìí Ó ra ara yìí ó ra ara yìí with the precious blood of the Son, nípa ẹ̀jẹ̀ iyebíye ọmọ so that he will find a container again kó bá a lè rí ibi tí ó máa as gbé it was in the beginning, gẹ́gẹ́ bó ti wà ní àtètèkọ́ṣe and that he will dwell there. àti pé kóun kó lè máa gbé ibẹ̀. And as he dwells there, bó bá sì ṣe ń gbé níbẹ̀ because he is the creator, nítorí pé òun ni ẹlẹ́dàá he can create. o lè tún ṣẹ̀dá Because he can, intervene in any situation. nítorí pé ó lè dá sí ohun gbogbo He will continue to intervene. yóò sì tẹ̀síwájú láti máa He dá will sí continue ọ̀nà to gbogbo quicken the body yóò tẹ̀síwájú láti máa sọ akíkù yìí di ààyè until the fullness of time, tí ó fi di àkókò kíkún when purpose has been fulfilled. nígbà tí ète bá ti di mímú ṣẹ tán. This was the prayer of Jesus. eléyìí gan ni àdúrà Jésù. He now told us ó wá sọ fún wa that when the Spirit of truth comes, wípé nígbà tí ẹ̀mí òtítọ́ yìí bá dé he will be a comforter yóò indeed jẹ́ olùtùnú nítòótọ́ and fulfill the function of being a comforter. yóò sì máa ṣe ojúṣe jíjẹ́ olùtùnú. Verse 26. ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. But the comforter, the counselor, helper, intercessor, advocate, strengthener, standby, the Holy Spirit, whom the Father will send in my name, in my place, to represent me and to act on my behalf. Hallelujah. ṣùgbọ́n olùtùnú náà ẹ̀mí mímọ́ ẹni tí baba yóò rán lé orúkọ mi òun ni yóò kọ́ yín ní ohun gbogbo yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún He will yín. teach you all things, yóò kọ́ yín ní ohun gbogbo and he will remind you of, bring to your remembrance everything I've told you. bẹ́ẹ̀ ni yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Two things there. nǹkan méjì níbẹ̀ He will teach you all things. yóò kọ́ yín ní ohun gbogbo. And those who know
ẹ ti mọ̀ wípé àwọn tó bá mọ̀ they will be strong àwọn ni wọ́n máa ń jí alágbára wọ́n and jẹ́ they alágbára will do exploits. wọ́n sì ṣiṣẹ́ akin Do you understand that? jẹ́ iye yín. Again, bákan náà what God has packaged for your life, ohun tí Ọlọ́run ti ṣètò fún ayé yín eyes have not seen it, ojú ò tí ì rí ears have not heard etí ò it. tí ì gbọ́ He will bring it to bear. yóò wá mú wá sí ìmúṣẹ. Teaching is all about bringing illumination for knowledge to come up. ìkọ́ni ó ní í ṣe pẹ̀lú wípé ká tan ìmọ́lẹ̀ sí nǹkan kí ìmọ̀ kó lè jẹyọ nínú And you know the problem of man from the beginning is yẹ sì mọ ìyọnu ènìyàn láti ìbẹ̀rẹ̀ wípé depravity of mind. iye rẹ̀ ra ni. And because he's depraved in his mind, àti nítorí pé iye rẹ̀ ti ra he cannot do anything correct. kò lè ṣe nǹkan kan tó He tọ́ doesn't even know what to do. kò tiẹ̀ mọ tí ò bá ṣe gan. So when Nítorí the náà, comforter comes, nígbà tí olùtùnú bá dé he will now tell him yóò wá sọ fún un what to do, ohun tó yẹ láti ṣe where to be, níbi tó yẹ kó wà who to marry, ẹni tó yẹ kó fẹ́ what work to do, iṣẹ́ tó yẹ láti ṣe and so on and so on like àti that. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, if you know that, tí ẹ bá mọ eléyìí why will life not be pleasant? èyí á ṣe jẹ́ pé ìgbé ayé ò wá ní rọrùn. ẹnìkan ní àìmàsìkò ní dààmú ẹ̀dá. Someone say it is lack of Ohun knowledge of tó the ń right dààmú that is ẹ̀dá actually pọ̀ ju troubling àìmàsìkò lọ. man, but it is more than that. Iyè ríra ní ìyọnu èèyàn. Depravity of mind is the problem of man. If you are doing a wrong thing at the right time, what result are you going to get? tí ẹ bá ń ṣe tí ò tọ́ ní àkókò tó yẹ ká ẹ ṣe nǹkan tó yẹ ká ẹ ṣe. What irú result are you going èso to gan get? lẹ́ rí. Zero. Òfo ni o. When you multiply anything by zero, what are you going to nígbà get? tí ẹ bá sọ onírúurú nǹkan tí ìbá jẹ́ ní kó pẹ̀lú òfo Multiply òfo náà ni ó 1 million jẹ́ by zero, what are you going to get? òfo náà ni o. That is it. bó ṣe rí gan. So, but when the comforter will come, ṣùgbọ́n nígbà tí ẹ̀mọ́ bá dé he will deal with all of those. gbogbo nǹkan wọ̀nyí o ní òtún ṣe. He will deal with depravity. ohun tó ní ṣe pẹ̀lú ìyè ríra. And we'll get to know God. a wà á mọ̀ nípa We'll Ọlọ́run. get to know His will. a ó mọ̀ nípa ìfẹ́ rẹ̀. And He will strengthen us to do yóò it. sì wá ró alágbára láti ṣe é. The second part of it, agbọ́nà kejì rẹ̀. say He will remind you ó ní yóò ràn yín létí. everything I have told you. ohun gbogbo tí mo ti sọ fún yín. Man shall live by God's word. ènìyàn ó máa gbé nípa ọ̀rọ̀ Ọlọ́run ni. It is God's word that provides solution to everything. ọ̀rọ̀ Ọlọ́run ló ń wá ojútùú sí ohun gbogbo. When you say somebody is righteous, nígbà tí a bá sọ pé ẹnìkan jẹ́ olódodo. having a right standing with ẹni God, tó jẹ́ pé ó ní ìdúró tó gidi pẹ̀lú he Ọlọ́run. is in the center of God's will. ẹni bẹ́ẹ̀ ó wà láàrin gbùngbùn ìfẹ́ Ọlọ́run ni. He is doing what he ought to do. ó ń ṣe ohun tó yẹ kó ṣe gan-an. He is doing what God told him to do. ó ń ṣe ohun tí Ọlọ́run sọ fún un The pé kó exact way he ṣe. wanted, I want him to do it. lọ́nà gan ní pàtó tí Ọlọ́run fẹ́ kó ṣe. Ah, mo ti gbàgbé. that I forgotten. No, kò sí ọ̀rọ̀ mo ti gbàgbé mọ́. there is nothing like the issue of I forgotten there. We will be doing what pleases God a máa ṣe ohun tó wu Ọlọ́run. because he will recall nítorí pé yóò máa mú wá sí that ìrántí wa. which is the way of God to us. ohun tó jẹ́ ọ̀nà Ọlọ́run fún wa gan. And when that is done, nígbà tí eléyìí bá sì wá di ṣíṣe all will be well. gbogbo rẹ̀ ó wà á dára. He prayed that prayer. ó gba àdúrà náà. I have a good news for you mo ní today. ìròyìn ayọ̀ fún yín lónìí. The prayer of Jesus was answered. àdúrà Jésù ti gbà. The comforter has come. olùtùnú ti dé. In Acts chapter 2, nínú ìṣe àwọn àpọ́sẹ̀lì orí ìkejì. after Jesus ascended, lẹ́yìn tí Jésù gòkè rí ọ̀run tán. the 50th day, ní ọjọ́ tó pé 50 ọjọ́ gan. you know, after his resurrection, he spent 40 days. lẹ́yìn àjíǹde rẹ̀ ó lo 40 ọjọ́. 10 days later, ọjọ́ kẹwàá lẹ́yìn. as the disciples were gathered bí together, àwọn ọmọ ẹ̀yìn ṣe péjọ papọ̀. the Bible says bíbélì wípé they saw something like a mighty rushing wind. òun á rí nǹkan tó dàbí ìró ìjì líle. Before they knew it, kí wọ́n tó mọ tó ń something ṣẹlẹ̀. like flames of fire ohun kan gẹ́gẹ́ bí ẹ̀la iná resting upon them. ó bà lé wọn. That was the day the Holy Spirit came into the world. ọjọ́ yìí gan ni ọjọ́ tí ẹ̀mí mímọ́ tó sọ̀kalẹ̀ sínú ayé. Since that day, láti ọjọ́ náà lọ he has been around. ó ti wà pẹ̀lú wa.
He has been around. ó ti wà pẹ̀lú wa. And because he has been around, nítorí pé ó sì ti wà pẹ̀lú wa. we are entitled alẹ́ tọ́ to all he is sí ohun gbogbo tó jẹ́ and he can do. àti ohun gbogbo tó lè ṣe. But unfortunately for the church, ṣùgbọ́n ó ṣe ni láàánú pé fún ìjọ, just like when Jesus came to the children of Israel pé bó ṣe pé nígbà tí Jésù wá sọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì in John chapter 1, nínú ìwé Jòhánù orí ìkíní verse 11, verse 12, ẹsẹ̀ ìkọkànlá àti he came kejìlá, to his own. ó tọ̀ àwọn tirẹ̀ wá They knew him not. ṣùgbọ́n wọn kò mọ̀ ọ́n. But as many as he believes in him, ṣùgbọ́n iye àwọn tó gbà á, he gives the authority àwọn ló fi àṣẹ fún to become children of God. láti di ọmọ Ọlọ́run. In the same way, bákan náà just like Israel did, gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ti ṣe, the church bẹ́ẹ̀ náà ni ìjọ has never recognized òun náà ò tiẹ̀ tí ì ṣe ìdámọ̀ rárá the coming of the Holy Spirit. àní wíwá ẹ̀mí mímọ́. We talk about him à ń sọ nípa rẹ̀ just like the Jewish people will talk about the Messiah. gẹ́gẹ́ bí àwọn Júù ṣe ń sọ nípa Lo Mèsáyà. and behold, the Messiah is with them, àní Mèsáyà yìí sì ní ó ti dé sọ́dọ̀ wọn but they never knew. ṣùgbọ́n wọn ò mọ̀. The Holy Spirit is around. ẹ̀mí mímọ́ ń bẹ o ń bẹ nítòsí wa. He has been around. àló ti wà pẹ̀lú wa. He has been ó around. ti dé sọ́dọ̀ wa. He has been ó around. ti dé sọ́dọ̀ wa. We have failed a ti kùnà to recognize that. láti mọ èyí. Now, if I talk like this now, tí má sọ̀rọ̀ báyìí I hope you will understand mo lérò wípé yóò yé yín. and you will not think it's blasphemy ẹ sì ní kà á sí ọ̀rọ̀ ìsọkúsọ ọ̀rọ̀ òdì that the dispensation of the Son is gone. wípé àkókò tí ọmọ ó ti ré kọjá. We are in the dispensation of the Holy Spirit a ti now. wá wà ní àkókò ìṣiṣẹ́ ti ẹ̀mí mímọ́. Do you agree with that? ǹjẹ́ gba eléyìí gbọ́ bí? Praise God. ẹ̀yin olúwa. He handed us over to him. ó ti kó wa lé ẹ̀mí mímọ́ lọ́wọ́. It is him, òun but the personality of the Spirit. òun ni ṣùgbọ́n ẹni tó wá ń ṣiṣẹ́ yìí gangan báyìí òun náà ni ẹ̀mí mímọ́. If I say this again, tí n bá tún sọ eléyìí. I hope you will not stone me today. mo lérò wípé ẹ ò ní sọ mí lòkúta lónìí. If all the effort that is concentrated at Christmas tẹ́ pé gbogbo akitiyan gbogbo ìlàkàkà ọba ìlọsókè sódò tẹ́ pé akólérí ayẹyẹ kérésìmesì. is concentrated on the ministry of the Holy Spirit, tí a bá kó gbogbo rẹ̀ lé orí iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́. what do you think will happen? kí lẹ lérò pé yóò ṣẹlẹ̀? It is good that he was born, ó dára pé a bí i but it is better that he left. ṣùgbọ́n ó dára wípé ó tiẹ̀ tún lọ. Did he not say so? ṣé kò sọ bẹ́ẹ̀? Talk to me, church. ẹ dá mi lóhùn It is expedient for me to go wípé àní ohun tó tọ́ òní fún mi láti lọ. so that you will not continue to be orphans. kẹ́ ẹ má bàa tẹ̀síwájú láti jí ọmọ òrukàn. Because very soon now, I will finish my own task. nítorí pé láìpẹ́ jọjọ iṣẹ́ tèmi n ó parí I rẹ̀. will go to the cross. n ó lọ síbi àgbélébùú. I will bear the burden of your sin. àní ẹrù ẹ̀ṣẹ̀ yín n ó rù ú. I will be crucified. a ó kàn mí mọ́gi. I will lay my life down. n ó fi ẹ̀mí mi lélẹ̀. On the third day, tó bá sì wá di ọjọ́ kẹta. I will pick it back. n ó mú un padà. And I will go n ó sì lọ. and I will return. bẹ́ẹ̀ ni n ó tún padà wá. You know the devil is a very bad devil. ǹjẹ́ mọ̀ wípé èṣù ó burú gan ni. He's making us to concentrate on that which is past tense. èyí tó jẹ́ pé ó ti kọjá ń ló mú káràn kankan mọ́. The way you are looking at me, you will stone me today. bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí àfàmọ́kẹ́ ẹ mọ́ sọ mí lókúta lónìí. The book of Acts, ìwé ìṣe àwọn àpọ́stélì. you know they call Acts of Apostles, ǹjẹ́ mọ̀ wípé wọ́n pè é ní ìṣe ti but àwọn it is the àpọ́stélì. Acts of the Holy Spirit. ṣùgbọ́n ìṣe ẹ̀mí mímọ́ gan ni. Those guys,
àwọn ènìyàn wọn nì. They know something has moved forward. wọ́n mọ̀ wípé ọ̀pọ̀n ti sún síwájú. They were there when he was being crucified, wọ́n wà níbẹ̀ nígbà tí a kàn án máa gbélébùú. but they saw him at resurrection again. ṣùgbọ́n wọ́n rí i nígbà tó jíǹde. Jesus is no longer in the grave. Jésù ò sí nínú ibojì mọ́. Some of us still think God ni Jesus yìí tó wà. Ṣé mo ga? Some of us Jésù think ti kú Jesus is oníga, still ó ti in the kú oníga. manger. Nígbà tó kú oníga, When he left the manger, lọ sí Calvary. he went to Ó Calvary. ti kú on Calvary. And he has even left Calvary. Àjíǹde ti ṣẹlẹ̀. Resurrection has taken place. Ó gòkè ọ̀run ó sì ti padà He ascended and he has come back. by his spirit. Nípa ẹ̀mí rẹ̀. It is good to remember that he was born. Ó dára láti ṣe ìrántí ipá bí. It is good Ó dára to remember that he was crucified. láti rántí wípé a kàn má gbélébùú. But it's better Ṣùgbọ́n ó dára jùlọ to experience him alive. láti ní ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó wà láàyè. Do you understand this? Eléyìí yé yín. That is the secret of the early church. Eléyìí gangan ni àṣírí ìjọ àkọ́kọ́. Whenever you hear them speak, Nígbà yòówù tẹ́ bá gbọ́ tí wọ́n bá ń sọ̀rọ̀, they testify to his crucifixion, wọ́n á máa jẹ́rìí sí ìkànmọ́gi but they rẹ̀. testify to his resurrection. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni wọ́n á tún máa jẹ́rìí sí àjíǹde rẹ̀. And they testify to his workings inside of them Bẹ́ẹ̀ ni now. wọ́n á máa jẹ́rìí sí ìṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé wọn. But if you say this man is working today, Etí ẹ bá rí pé ọkùnrin yìí rìn lónìí. no, it is faith in his name. Àní ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀ ni o. People of God, Ẹ̀yin ènìyàn Ọlọ́run. this is the time Eléyìí gan ni àkókò náà to update your software. láti jẹ́ wípé káwa náà sún síwájú. The comforter has come. Olùtùnú ti dé. And as many as given space, Iye àwọn tó bá sì fààyè gbà á, he manifests Christ in them. a máa fi Kristi hàn nínú wọn. You cannot love Jesus more than Jesus. Ẹ lè fẹ́ Jésù ju Jésù gan fúnra rẹ̀ lọ. He said he would take of me and give to you. Abi, Ó ní wípé yóò gbà láti ọ̀dọ̀ mi yóò sì fi fún he yín. will be in you forever. Yóò wà nínú yín títí láéláé. It is me that Èmi ni- am coming into you, Èmi ni mò ń bọ̀ wá sínú yín. but in a form that you cannot see physically, Ṣùgbọ́n ní ọ̀nà tó yẹ pé ẹ lè fojú rí. because that is the order the Father has created. Nítorí wípé ìlànà tí baba ti là sílẹ̀ ó nìyí. You know, what the church is doing is like somebody whose father is dead, Ǹjẹ́ mọ̀ pé ohun tí ìjọ ń ṣe ó dàbí ẹnìkan tí bàbá rẹ̀ ti kú. and every 5 years Tó wá jẹ́ pé ọdún márùn-ún he's turning the side of his father, ó wá ń yí ẹ̀yìn bàbá rẹ̀ padà. and he will throw party. Yóò wá máa ṣayẹyẹ yóò máa ṣàwẹ̀jẹwẹ̀ mú. Is there anything in that thing? Ǹjẹ́ ṣe nǹkan kan bẹ nínú tó ń ṣe nǹkan? Eh? That's what we do every year. Ohun tá à ń ṣe lọ́dọọdún nìyí o. It is time Ó ti tó àkókò to allow the comforter to have his place. láti gba ẹ̀mí mímọ́ láàyè láti gba ipò rẹ̀. It is Jesus, Jésù ni, but he has come not bodily again. ṣùgbọ́n ó ti wá kì í ṣe nínú ara tá a lè fojú rí mọ́. He has come by his spirit Ó ti wá nípa ẹ̀mí rẹ̀ to dwell in us. láti gbé nínú wa. What the infilling of the Holy Spirit will do in your life, Ohun tí ìkúnni ẹ̀mí mọ́ yóò ṣe nínú ayé yín. 1 million Christmas party cannot do it. Ẹgbẹ̀rún ayẹyẹ kérésìmesì ò lè ṣe é. You hear what I said? Jẹ́ gbóhun tí mo sọ. What the infilling of the Holy Spirit will achieve in your life, Ohun tí ìkúnni ẹ̀mí mọ́ yóò ṣe nínú ayé yín. 10 million Christmas will not do it. Àní ayẹyẹ kérésìmesì ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún Thank kò lè God, ṣe é. ayẹyẹ, you know,
ayẹyẹ is a very good word there. You don't need ayẹyẹ now. You need the fullness of the Spirit. You don't need ceremony now, but the fullness of the Spirit. It is not ayẹyẹ that will make you, but the fullness of the Spirit that will make you. Kì í ṣe ayẹyẹ oní òsọ yìí dẹ́n tó yẹ kẹ́ ẹ jẹ́ bí kò ṣe ìkúnni ẹ̀mí mímọ́. That is why those people doesn't concentrate on ayẹyẹ. Ìdí tó fi jẹ́ wípé àwọn ènìyàn wọn ni àwọn wọn ọ̀ràn kankan mọ́ ọ̀ràn ayẹyẹ. They acknowledge the birth of the Lord. Àwọn pẹ̀lú wọn ṣe ìdámọ̀ wípé nítòótọ́ la bí In Olúwa. fact, they recognize his resurrection more. Bẹ́ẹ̀ ni àjíǹde rẹ̀ gan ó tún wá tún jẹ wọ́n lógún. Brother Paul said, if Jesus never resurrected from the dead, Arákùnrin Paul wípé tí Jésù ò bá jíǹde kúrò nínú we will be òkú. most miserable. A jẹ́ pé àwa ni a òtòṣì jùlọ. When we are now talking, you know, the birth of Jesus is significant. Jẹ́ pé ìbí Jésù ohun tó ṣe pàtàkì ni. But we are saying God has moved forward. Ṣùgbọ́n à ń sọ wípé Ọlọ́run ti Jésù ti kúrò ní Gà. Jesus has left the Nígbà tó manger. kúrò ní Gà ló lọ sí So Gọ́gọ́tà after he ní left the Calvary. manger, he went to the Golgotha at Nígbà ó kúrò Calvary. ńbẹ̀, And after leaving that place, ó lọ ọ̀run. he went up to Ó heaven. wá fi ẹ̀mí rẹ̀ ránṣẹ́ sí wa. Then he sent unto us a spirit. Ṣó ti yé yín báyìí? Do you understand now? Wípé kí ẹ̀mí ẹ̀ continue That his spirit should continue títí ọjọ́ ìṣelógo wa. until the day of our glorification. So, Nítorí náà, if the orphanage will close, tí ibi tá a ti ń tọ́jú ọmọ òrukàn tá a bá ti pa, the reality of the coming of the Comforter must be established. òtítọ́ wípé olùtùnú ti dé ó gbúdọ̀ kọ́kọ́ fìdí múlẹ̀ náà. And that is what we have to do today. Eléyìí sì lóhun tí a gbọ́dọ̀ ṣe lónìí. Lẹ́yìn ayẹyẹ, agbára gbọ́dọ̀ dé. After the ceremony, power must come. Torí wípé Because kí ayẹyẹ tó bá ti lọ tán, once the ceremony has ended, kẹ́ ọmọ wa gbé nǹkan lójú pálí. so that one may not cut problem in full. Nígbà tá a tiẹ̀ wá ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ìbí, ayẹyẹ ìbí, òun kò ṣe pàtàkì mọ́. Tẹ́nìkan tó wá ń sọ̀rọ̀ ayẹyẹ New Year. When we are talking that the ceremony of Christmas, as in the birth of Christ, Ọdún is ńlá, not important, ọdún ńlá. and someone is now Lọ́jọ́ kí talking gbogbo yín about wọṣọ that tuntun on, lónìí. New Year, and that is why all of you are put on new attire today. God is timeless. Ọlọ́run He has kò no ní ọ̀rọ̀ beginning. àkókò rárá, kò ní He has no ìbẹ̀rẹ̀, end. bẹ́ẹ̀ ni ò sí lópin. Are you understanding this? Jẹ́ eléyìí yé yín bí? Ohun tó ṣe pàtàkì celebration tó kú báyìí ní iye. He said occupy till I come. He said conform to him. Those are the matters arising. Àjọyọ̀ tó kàn tó ṣe pàtàkì báyìí ó ní àwọn ohun tó sọ wípé ẹ máa ṣòwò ẹ máa ṣiṣẹ́ tèmi yóò fi dé. Go and make disciples of all nations. Ẹ lọ sọ àwọn èrè di ọmọ ẹ̀yìn mi. Ohun tó kù nìyẹn. That's the remaining thing. Project 24:14. And this gospel of this shall be preached in all nations. Ohun tó kù nìyẹn. A ó sì wàásù ìrere yìí ní gbogbo ayé. These are the matters arising. Àwọn eléyìí gangan ní Inú tẹ̀yàn bá àwọn ṣèpàdé wọn á sọ pé matters arising. a bá ń ṣèpàdé wọ́n sọ pé Bẹ́ẹ̀ àwọn bá ọ̀rọ̀ ti tó discuss súyọ. matters arising tán ẹ lè bọ́ sínú If you have not new discussed business. matters arising, Kò sí you new can business move into kankan mọ́ new sí. business. Or any other business. Kò sí ọ̀ràn A gbọ́dọ̀ kankan yanjú báyìí matters o. arising yìí. We must concentrate on this matters arising. Jíjẹ́ ojúlówó ẹni tó yẹ ká jẹ́. Being the right person we ought to be Ká sì máa ṣe ohun tó yẹ ká ṣe. and doing what we ought to do. That is the matter arising now. Eléyìí gangan ní ọ̀nà tó súyọ báyìí o. Ẹni tí ó bá wá fẹ́ jẹ́ ohun tó jẹ́ tó yẹ kó jẹ́. Whoever does not want to be who is supposed to be, Kó jẹ́ alákòóso that he should be the one holding lórí dominion ohun gbogbo. over everything. Àti àwọn èyí tí ń yọ ayé lẹ́nu. And those ones that are troubling the world, Tí ń yọ ọkàn tó ń yọ ara tó ń yọ ẹ̀mí things that lẹ́nu. are troubling the spirit, the soul, and body, Ọwọ́ rẹ̀ ló wà. it is left to him.
ẹni tí ò bá wá fẹ́ ṣe ohun tí olúwa fẹ́ kó ṣe. Whoever does not want to do what God wants him to do, a jẹ́ pé ńgbà tó bá délé kò ní gba it èrè. means that when he gets home, he will have no reward. torí pé ọ̀fẹ́ ní ìgbàlà. Because salvation is free. ṣùgbọ́n àṣìṣe gba èrè ni. But to receive reward, you have to labor. sóyè yín. Do you understand? àwa lè jẹ́ ẹni tó yẹ ká jẹ́. So we can be who we ought to be a sì lè ṣe ohun tó yẹ ká and ṣe. do what we are supposed to do. tá a bá ní ìmọ̀lára If we don't ìwà have láàyè olùtùnú. the feeling of the presence of the Holy Spirit, olùtùnú ti dé. the Comforter has come. jẹ́ kí gbogbo omijé gbẹ. Let every tear be dry. jẹ́ kí gbogbo àìnírètí kó kú. Let every hopelessness depart. jẹ́ kí gbogbo ìgbé ayé mi wo kó wá sí ìdánilójú. Let all manners of this my own life. Let jẹ́ kí every of gbogbo them come to an ìpọ́nilójú end. àti ìnilára kó wá sí Let ìdánilójú. every oppression and affliction come to an end. jẹ́ kí gbogbo làálàá kó wá sí ìdánilójú. Let every struggle come to an end. nítorí pé olùtùnú ti dé. Because the Comforter has come. and I'm happy to announce to you. No, mi sì dùn láti kéde rẹ̀ fún yín. he is here present. Ó wà ní lọ́wọ́lọ́wọ́ báyìí. he is the chairman of this occasion. Òun gangan ni alága ètò yìí. because he is acting for and on behalf Nítorí wípé òun of the gangan King of Kings òun ló ń délé de ọba àwọn ọba and the Lord of Lords. àti olúwa àwọn olúwa. Jesus the Jésù Christ. Kristi. agbàwálà We were saved, ṣùgbọ́n ìrírí ìgbàlà a lè má gbádùn ẹ̀. but the salvation experience we may not enjoy tá a it bá jẹ́ kí àrólé Jésù kó ṣiṣẹ́ rẹ̀. if we do not allow the firstborn of Jesus to carry out his assignment. àrólé tí mo wí yẹn ni adélé rẹ̀. okay. His representative. ta ni adélé Jésù bá. And who is Jesus' rep now? Huh? ta ni adélé Jésù báyìí. Who is Jesus' rep ta ni now? adélé Jésù báyìí. Who is Jesus' rep now? tí Jésù bá sọ pé adélé mi ni. Now, if Jesus should tí say wọ́n wà this is fún my oníṣọ́lẹ̀ rep, tó sàn sọ pé Jésù and náà you are saying Jésù it ni is adélé Jesus. mi ni adélé Jesus, mi and Jesus ni. is saying this is my rep, Kí you wàá are ní tiẹ̀? representing me. What is now your problem? agídí Stubbornness, ẹ̀sìn religion. kì í sì wá ṣe wípé Jésù yẹn gan-an. And it is not that, it is that èèyàn kan á lè Jesus. sọ pé ìfẹ́ ọkàn ó ní tíwọ́ bá fẹ́ mi wọ́n mọ̀ gbọ́ràn sí mi lẹ́nu. He himself said, if you love me, you will obey my èèyàn lè kan command. sọ pé òun fẹ́ Jésù Now, can someone say he kó loves gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Jesus kó máa gbọ́n and rí. hears the word of God and then shake it off? èèyàn lè sọ pé òun fẹ́ràn Can Jésù someone say he loves kó Jesus sọ ìyàwó rẹ̀ di àpò àwọn ẹlẹ́ṣẹ̀ and kó máa turns lẹ́ṣẹ̀. his wife onto a punching bag? èèyàn kan á lè sọ pé òun fẹ́ràn Can Jésù someone says he loves lẹ́nu Jesus iṣẹ́ rẹ̀ kó máa yíwèé and in his place of work be practicing, fraudulent nínú acts, ṣọ́ọ̀ṣì kó máa sùn. and in the church of God just be sleeping? irúfẹ́ wo ló ní fún Which Jésù kind bẹ́ẹ̀? of love is that for Jesus? Dávidi ó ní oorun ò ní wá sí péńpéjú o David said, Dávidi "I will nìyẹn o not leave Dávidi my eyelids unto ìwọ wàá sleep." sọ pé ọlẹ́mi Jésù And you inú now rẹ̀ say you wọ́n have wàá Jesus. jókòó wákàtí kan pé And within 1 hour, atẹ́gùn ò ní gbọ́dọ̀ fẹ́ sí ọ. Màá wá once irú- the ear blows on you, just ẹ̀mí sleep Jésù off. kọ́ ní bẹ nínú rẹ̀ That means you don't have the life of Jesus in you. kì í ṣe ẹ̀mí Jésù It is not the spirit of Jesus. ẹ̀mí Jónà ní bẹ nínú It rẹ̀ is the spirit of Jonah, ìsáǹsà a vagabond. ọkùnrin yẹn burú gan That man was so ìdí tí ò fẹ́ terrible. lọ ó ní tóun bá lọ sìn àwọn èèyàn yóò yí Now, padà he àwọn said yí if he should go padà to kí ló wá school kàn tí with wọ́n bá yí change, what padà has concerned him? What was his headache? ó ní if ṣe he bí should mo ti wí change? ṣe bí mo ti wí Say, I have told them now. mo ti wí I've spoken. ẹlòmíín ní kànú bíi Jónà. Some people are wicked like Jonah. ìdí tí òfin fẹ́ lówó lọ́wọ́ ni a ní pé téèyàn bá lówó lọ́wọ́ púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa benefit Now from the it. reason why he doesn't want to be rich is that if you should get rich, many people will. ìsinmi ó sọ pé kéèyàn máa dá mẹ́wàá ẹ̀. Say Ìsinmi ó sọ- tithes. ẹ̀tọ́ bá wà lónìí lọ́wọ́ ó So ti if you ṣera don't rẹ̀ want to be rich, then you are undoing yourself. ebi ọ̀pá ìwọ náà You will be hungry. ebi ọ̀pá ọ You will be hungry. ẹsẹ̀ lọ́mọ fínrin And you will be going on food. ní ìsinmi ó sọ pé àwọn jáde ìrìn tó máa wá rẹ̀ gba ọkọ̀ olúwa ẹ̀. That now when they want to go for evangelism, they will say, let's have your car. nítorí ẹnì kan yẹ kọ́ máa gbádùn ẹ̀ lóko máa wà. So instead of Wo me to ẹsẹ̀ be at ni home wàá and fi rìn tí wàá enjoy, fi they kú. will call me. So you just be walking about on People of God, ẹ̀yin ènìyàn now that the Ọlọ́run. comforter has come, Nígbà tí ẹ̀mí ti dé báyìí, what are we going to do? kí la ó ṣe? When the people saw that Peter and his group has experienced the fullness of the Spirit, Nígbà tí àwọn ènìyàn rí wípé Pétérù àti àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n ti ní ìrírí ẹ̀kúnrẹ́rẹ́ ìkúnni ẹ̀mí mímọ́. and they know the importance of the
coming of the Holy tí wọ́n Spirit. sì mọ ìṣe pàtàkì wíwá ẹ̀mí mímọ́. In Acts chapter 2, nínú ìṣe àwọn apọ́sítélì. see what they did. ẹ̀rí ohun tí wọ́n ṣe. Verse 37. ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Acts chapter 2, verse 37. ṣe àwọn apọ́sítélì orí kejì ẹsẹ̀ ìkẹtàdínlógójì. When the people heard this, they were cut to the heart and said to Peter and the other apostles, brothers, what shall we do? nígbà tí wọ́n sì gbọ́ ọkàn wọn gbọgbẹ́ wọ́n sì sọ fún pétérù àti àwọn apọ́sítélì yòókù pé ará kí ni kí àwa kí ó ṣe. Peter replied, pétérù dá wọn lóhùn. he said, repent and be baptized every one of you in the name of Jesus Christ for the forgiveness of your sins, and you will receive the gift of the Holy Spirit. ó ní ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín lé orúkọ jésù kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. The promise is for you and your children and for all who are far off, for all whom the Lord our God will call. nítorí fún yín ni ìlérí náà àti fún àwọn ọmọ yín àti fún gbogbo àwọn tí ó jìnnà réré àní gbogbo àwọn tí olúwa ọlọ́run wa ó pè. Kò jù bẹ́ẹ̀ lọ. it's no more than that. Maybe you have heard about the comforter this morning bóyá ẹ̀yin ti gbọ́ nípa olùtùnú and you are lónìí. so excited about bẹ́ẹ̀ it. nínú yín sì dùn jọjọ Yes, so nípa I rẹ̀. can have a standby counselor, wípé mo lè ní àdúró tí ní a olùdámọ̀ràn. strengthener and ẹni advocate, tó ń ròyìn lágbára tó tún gba ẹjú ẹni a lò. helper. ìrànlọ́wọ́. What shall we do, tí pastor? wọ́n la ó ṣe báyìí olùṣọ́ àgùntàn. Simple. kò nira rárá kò You will lé. repent. ẹ ó kàn ronú kí ìwàdà ni. Stop living for yourself. ẹ ó dẹ́kun àti máa gbégbé ayé yín fún ara yín. The comforter has come. olùtùnú ti dé. You are not permitted to live your life for yourself a ò again. gbà yín láàyè láti máa gbégbé ayé yín fún ara yín You mọ́. can't think your thought and act your actions ẹ lè máa again. ro èrò fúnra yín mọ́ tàbí kẹ́ ẹ máa ṣe nǹkan fún ara yín mọ́. Somebody has been delegated ẹnìkan a ti gbé iṣẹ́ yìí lé lọ́wọ́ to oversee your life. láti máa ṣe àkóso ayé yín. That's the Holy Spirit. eléyìí sì ni ẹ̀mí mímọ́. So you will repent. You will give up yourself. nítorí náà ẹ ó jọ ara yín lọ́wọ́. The moment you give up ní yourself, kété tí ẹ bá sì jọ ara yín there lọ́wọ́. will be exchange of life. bẹ́ẹ̀ náà ni pàṣípààrọ̀ ìyè yóò ṣẹlẹ̀. Christ will come in kristi ó wọlé wá by His Spirit. nípa ẹ̀mí rẹ̀. You will be integrated into the body of Christ. a ó mú yín wọ inú ara kristi. Christ becomes your head. kristi ó wàá di orí fún yín. You become His body. èyí ó sì wàá di And ara rẹ̀. then He will release unto you yóò wàá jọ̀ lọ́wọ́ fún yín. His Spirit. ẹ̀mí rẹ̀. And all of this will become a reality in your life. gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò sì di tí ó wá sí You will ìmúṣẹ. become the normal human being God intended. àní ẹ ó wàá jẹ́ ènìyàn gan tí ọlọ́run lọ́kàn pé kẹ́ ẹ jẹ́. And you begin to do ẹ ó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe what God wants you to do. ohun tí ọlọ́run fẹ́ kẹ́ ẹ máa What is ṣe. it? kí ni nǹkan náà? To have dominion. láti máa jọba. You will be made to sit with Christ a ó wàá mú yín jókòó pẹ̀lú kristi. far above principalities and ṣáájú gbogbo powers. ipá àti gbogbo agbára lọ. In the name of Jesus. ní orúkọ jésù Any kristi. microorganism that enters your body that want to destroy you will die there. èyí yòówù kòkòrò àrùn tó bá wu àgọ́ ara yín láti mú kí àrùn kó dà yín gúnlẹ̀ yóò kàn kú síbẹ̀ ni. And because you bear the light of God, nítorí wípé ẹ̀ ń ru ìmọ́lẹ̀ ọlọ́run. darkness will not be able to prevail over nítorí you. náà òkùnkùn ní lè borí yín mọ́. Do you desire this today? jẹ́ ẹ fẹ́ eléyìí lónìí. The comforter has come. olùtùnú ti dé. You don't need to live a hopeless life ẹ nílò again. láti máa gbé ìgbé ayé àìnírètí mọ́. The comforter has come. olùtùnú ti dé. This year must speak of better things to you. ọdún yìí ó gbúdọ̀ sọ ohun tó dáa nípa yín. The comforter has come. olùtùnú ti dé. Celebration without experience. àjọyọ̀ láìsí ìrírí. As I was watching television, I saw all manners of decorations everywhere, even in Lagos. Lagos, for all matters, that people can kill you, that can steal you, and every street was put. All these lights was there. I say, "Kai!" bí mo ṣe ń wo móhùnmáwòrán ni mo ní onírúurú ibi táwọn èèyàn ti ṣètò tí wọ́n pé wọ́n ṣe onírúurú ìdálà sí pé It's as if I ìlú should go Èkó and àti ọjọ́ pé gather wọ́n lè them and parí say, "Oh, the lójijì. comforter has come." ó wá dàbí ẹni pé kí n lọ kí n kó gbogbo wọn jọ pọ̀ kí n sọ fún ọ wípé olùtùnú ti dé. Because after all this decoration, what is going to torí happen? pé lẹ́yìn gbogbo àsokó àsomọ́ wọ̀nyí kí ni tí ó tún ṣẹlẹ̀. What is going to happen? kí ni tí ó ṣẹlẹ̀. Orí ẹ̀ ṣí bẹ́ẹ̀. Are you mad?
with all the decorations. pẹ̀lú gbogbo ìdálàsí gbogbo ìṣọlọ́jọ̀ yìí. Rise up on your ẹ feet. dìde lórí ẹsẹ̀ yìí. The comforter has come. olùtùnú ti dé. The comforter has come. olùtùnú ti The dé. comforter has come. olùtùnú ti dé. Do you want a change in your life? ẹ fẹ́ yípadà nínú ayé. Situation. àwọn The ìṣẹ̀lẹ̀. comforter is here. olùtùnú wà níbí báyìí o. That orphanage must be closed today. ilé ìgbé tá a ti ń tọ́jú ọmọ òrukàn.